Ẹ̀gbá lè ní níbi ayẹyẹ ètò ìfinijẹ oyè. Bẹ́ẹ̀ la kẹ́yìn ìyá wa káàbọ̀ sí àárín wa. A kí ẹ̀yin bàbá wa láti ìlú Ẹ̀gbá, a kí ẹ̀yin bàbá wa láti Akílẹ̀ Ìjẹ̀bú, a kí ẹ̀yin bàbá wa láti Yewa Àwórì, bẹ́ẹ̀ la kí ẹ̀yin bàbá wa láti Rẹ́mọ. Láì dá ẹnì kankan sí, ẹ káàbọ̀ sí ìlú Ẹ̀gbá lónìí. A kí bàbá wa tí wọ́n jẹ́ alága. A yẹ kí bàbá wa tí wọ́n jẹ́ olúwo. Wọ́n lè bí a pè bàbá wa tí wọ́n jẹ́ àwòrán gbogbo yìí wá kí wọ́n wà pẹ̀lú ọjọ́ ilé ìfẹsẹ̀gbọ́n ọmọ akọ́lé tí wọ́n bá ti dé wọ́n lè kí bàbá wa tí wọ́n. Lábẹ́ bẹ́ẹ̀ á pè bàbá wa jù ọ̀nà òkèlè òdò olóyè fáwọn olùsọ̀lá kí wọ́n wà pẹ̀lú iwájú. Lábẹ́ ẹgbẹ́ ọ̀lẹ́kàkùn bàbá wa tí wọ́n jẹ́ alákejì gbogbo ìpínlẹ̀ Ògùn kí wọ́n máa bọ̀ níwájú olùwájú alákejì ìpínlẹ̀ Ògùn. Lábẹ́ ẹgbẹ́ ọ̀lẹ́kàkùn bàbá wa tí wọ́n jẹ́ ìlú Ẹ̀gbá bàbá wa Awófọlájì láti máa wọ́n níjọba àpọ̀tí ìwájú lédè. Lábẹ́ bẹ́ẹ̀, wọ́n lè bí àpè bàbá wa ẹlẹ́wù ìyàwó ìpínlẹ̀ Ògùn, olóyè onímọ̀dé àmọ̀wò, olú olùkọ̀kọ̀ ẹlẹ́wù lọ́wọ́ àbọ̀wọ̀ wájú. Bí èkó ṣe ń lọ, wọ́n ní kí ìyá wa tí wọ́n jẹ́ ìyá yìí fún àgbègbè òlú Ẹ̀gbá kí àti àyè ní òòrùn bàbá débẹ̀ nídìí eléyìí wọ́n ní kí gbogbo akáwá bínú gbogbo wa ní alẹ́kọ̀ọ́ àti wà ní iwájú yẹn kí gbogbo aṣáwọ̀ pé iwájú ní gbogbo wa òun ni àwà níbi ètò ṣe ń lọ. Ní báyìí gbogbo wọn dìde lórí ẹsẹ̀ wa á kó sí abala ìwúre tí àwọn bàbá ní ká fi ìwúre náà sí ẹnu bàbá wa tí wọ́n jẹ́ agbírí gbogbo ìpínlẹ̀ Ògùn. Gbogbo wa tẹ́ wà mílẹ̀ ní ẹjẹ́ ká jùmọ̀ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Ẹ fi yìn fún Olódùmarè. Ká fi yìn fún ire ń tẹ̀mí o. Ire ń tọ́mọ̀ Ọ̀rúnmìlà. Ire ń tẹ̀mí fún Ọ̀rúnmìlà. Adúgbò lọ́wọ́ Ọlọ́run ọba. Adúgbò lọ́wọ́ Olódùmarè. Olódùmarè ọba òdúgbò ọba òdúgbò. Ọba lọ́sàn ọba ló ń bá nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ náà. Èyí lọ́wọ́ òdúgbò àwọn ọ̀lẹ́ bá ti gbé fáná àti fún ìgbà nífẹ̀ẹ́ bí. Adúgbò aláyọ̀ àyè gbogbo kí adájọ́ òní ọjọ́ náà tó kí ó lè bá wa ní ayọ̀ àtàlàfíà. Adúgbò fún yín o. Fún aládé ẹṣin o. Kẹ́ẹ̀dé adé ọpẹ́ wa ìkẹ́ ìbá wa ní ládé. Ọpẹ́ wa kó má kan. Gbogbo ìtàn wa ṣe bí ìlédè má jẹ bàbílẹ̀ gbà fún wa o. Gbogbo akábálẹ̀ wa láyọ̀. Àwọn olóyè fún tí a fẹ́ yàn lé ní kó yẹ kó tún wọn lára. Wọ́n lówó fi lò ó. Ọ̀rọ̀ àfi ara fi lò ó. Àtẹ̀lẹ̀ dídùn. Gbogbo bàbá wa tí wọ́n ti wà ní ìjókòó tí wọ́n ti tún kọ ìlú yìí bọ̀ látẹ̀yìnwá. Lẹ́sìn wọn má ṣe sẹ́ ìbàjẹ́ àánú ọgbẹ́ kọ́tù wà délẹ̀ lè rí. Wọ́n wá rere ìyọ̀dún wọn lórí ẹgbẹ́ yìí. Wọ́n rere náà jẹ́ gbogbo ìdùnnú ayọ̀ tó wà lórí ìjókòó wọn bá ń tó lóṣooṣù lọ́dọọdún lásìkò. Ní ìṣẹ́jú kọ́nà jẹ́ òyìnbó ìṣeré. Báwo lọ tọkọ rẹ tẹ̀? Ẹ̀bọ̀n àwọn oníbóyá àwọn ṣe
orúkọ tó ń wá lórí níbi àbáṣe lẹ́yìn náà a ó tún ṣe ní sí àṣeyìnṣe àdìfẹ́lẹ́ ìṣàṣemọ́ àdìmọ́ ara wa tó àdìbẹ́ àṣẹ bẹ́ẹ̀ lọ́nà ọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́lẹ̀ fún aṣíwájú wa òun nílà.
Ìjẹ̀bú ogun oníjà yìí ẹ̀yin ni ilé ìsọ ní adé ìbò Adédèjì Adéṣẹ́gun Ádámù ẹ̀dínlẹ́jẹ oyè lẹ́nu àwọn bàbá ní oríṣiríṣi oyè wọn jẹ kábàkàrà ní àsìkò wọ́n ní oyè yìí wọ́n lọ́ pẹ̀lú ìjọ ìwò ìjọ ẹlòmí ìjẹ́ lórí orí ọ̀ṣá ìbò jà máa ṣe pà lọ́wọ́ ọba wa kí ọ̀jẹ́ lórí àpò so nídìí eléyìí ẹ̀rọ àgbàbọ̀ ibi tẹ ẹ̀rọ àgbàbọ̀ sí mi ẹ̀yìn èèyàn bàbá wa Adéṣẹ́gun sọ́ọ́ni ẹ̀yìn èèyàn wọn láti àdìyẹ ìjẹ̀bú ẹ̀dìdẹ àwọn akọ́ àjọpọ̀ ẹ̀yìn kàkà ìjọ ẹ̀kú òtí sílẹ̀ ẹ̀bá ti kú sílẹ̀ ẹ̀kú sí ẹ̀má jọ ẹ̀gbàgbọ́ ẹ̀ láti máa ń ṣe lè ẹ̀gbàgbọ́ ẹ̀ ẹ̀lẹ́kùn náà kì í ṣe òsínú àṣẹ bóyá. Bàbá wa olóyè Sọ́ọ́ni Adéṣẹ́gun Adédèjì àdúrà yá gbà àwọn bàbá ní ìpínlẹ̀ Ògùn ní káàkiri ọlọ́rọ̀ yá dayọ̀ wọ́n ní ká máa ń pè olóyè ká mọ̀ pé lóyè ìyàmú ní ìsinmi sọ̀rọ̀ tí ó wà náà wọ́n lè pàṣẹ sí lọ ọ̀rọ̀ ọ̀rẹ́ ìjọ ìjọba fún láti tọ́ lọ wọ́n ní kàfá ní sàbẹ́kù tọ́wọ́ tó lọ pé ọmọ Haúsá náà wà ọmọ Haúsá wà nígbàdàn ní wọ́n rí àdúrà lóní nínú ìṣúra tó ìlú ẹ̀yà gbà Sọ́ọ́ni Adéṣẹ́gun Adédèjì ooo Sọ́ọ́ni Adéṣẹ́gun Adédèjì ooo Sọ́ọ́ni Adéṣẹ́gun Adédèjì ooo ìgbà ayé lè máa jẹ́ ẹ̀ẹ́dẹ̀ báwọn jẹ́ kúrò ọ̀run láàrín pé ìdájọ́ ìpàdà àwọn tó máa ń pọ̀ ọ̀rọ̀ máa ń fọ́jú wọn lórí wọn lè rí ti yíro àjọ ayágbà àwọn bàbá ní ìpínlẹ̀ Ògùn wọ́n ní wọ́n fẹ́ fi ogun báyìí ìbùdá ìlọ́lá lẹ́nu wọ́n ní oyè bẹ́ẹ̀ wọ́n lóyè nìkan wọ́n ní ìpínlẹ̀ Ògùn náà ṣe pírójẹ́tì lọ́wọ́ pé àwọn bàbá wọ́n ní wọ́n fi ń jẹ oyè lẹ́nu àjẹtọ́ wọ́n ní kẹ́ kí àwọn èèyàn ní pé ẹkún ìwé èrè tí lè bá ń tọ́ àti ìwà tí pé ilẹ̀ wí ṣé kò tẹ́ yín lọ́rùn wọ́n bẹ̀rẹ̀ lórí ha bàbá wa Adéṣẹ́gun Sọ́ọ́ni kí wọ́n tó fi ń jo ìṣẹ́ ìkọ́ni torí abọ́ ìkòrò ẹ̀kọ́ kò ó sì ìkòrò.
àṣẹ àṣẹ bẹ́ẹ̀ bá wa ṣàṣẹ ẹgbẹ́ wa. Kọ́mọ àṣàjọ kalọ̀ mọ́ lórí. Ọjọ́ ọ̀kàlẹ̀ náà fún ìwé ọ̀kàlẹ̀ ìṣẹ́mọ́ yẹ́ bàbá tí wọ́n ní ọba ẹ̀gbọ́n tó máa rí pẹ̀lú ìwé ẹ̀gbọ́n máa rí pẹ̀lú ẹ̀gbọ́n ẹsẹ̀ mẹ́ta ìgbà tó rí pẹ̀lú náà náà. Àṣọ́pọ̀ tó yìí. Láàárín ìṣẹ́gbẹ̀ ìṣẹ́wà ọba ẹ̀gbọ́n tó ẹ̀gbọ́n. Ẹ máa mú ìyẹ̀lẹ́lẹ́ ìjọba náà tó ẹ máa mú ìyẹ̀lẹ́ tí ìrìnàjò ìjọba sọ lápò náà wọ́n kẹ́ máa mú ìyẹ̀lẹ́.
Bóyá ta ló mọ tí ẹ ṣe pé.
ogun àtàkà ìdákejì sí ètò ìlú àyíká gbogbo wọn ní ṣe àjọ àgbèsè ọ̀rọ̀ fún abúkátà ní ọdún lábọ́rọ̀ tó ti kàlá rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ìlú kẹrẹ̀. ẹ̀yìn ológun wọn tẹ́ wọn tẹ́ wọn tí bá wọn jà lábẹ́ aṣọ wọn bẹ̀rẹ̀ kápẹ́ ìfàkẹ́rẹ́ kábẹ́ ọ̀nẹ́lá lóṣùnà lábẹ́rẹ́ àṣà lóòrùn sí lórí dájú ọ̀fọ́ ọ̀kan. wọ́n ní oṣù apá mi ọ̀tún gbogbo wọn ló wọ́n lé yìí. wọ́n ní oṣù apá mi ọ̀sẹ̀ òkú ìjẹsà wọ́n ní oṣù wa ní ọ̀nà ojú lọ tó gbogbo ọmọ oṣù wa ní ọ̀nà tó jìnà tó gbogbo ogun ẹ̀yọ̀ ìdí ẹ̀yọ̀ ọ̀gbọ̀n. lókùn ó bí wọ́n sọ ọ̀pá àwọn ní ìṣòro lábẹ́rẹ́ ti lè ti ṣe yára lábẹ́rẹ́ tó wà bá ní ìbúra mo súré tó wà bá ní ìbúra ti ṣe yára lábẹ́rẹ́ tó kí n tó tó àwọn tó wọ́n lé yìí tó fún ọ ayé àyíká ni wọ́n lọ ogun ìjẹsà tó tó ń gbogbo ojú wọn ayé àyíká ni wọ́n lọ ogun ẹ̀yọ̀ ìdí wọ́n ní mo múra olúwa ọba Ẹ̀dùn gbogbo ìpínlẹ̀ Ògùn pátápátá lápapọ̀. inú mi dùn báwọn bí ìròyìn bínú mi ṣe dùn tó nítorí àwọn mùsùlùmí wájú oyè mọ́ṣáláṣí àwọn onígbàgbọ́ wájú oyè ṣọ́ọ̀ṣì oyè iṣẹ́ tí mo ṣe inú mi dùn pé wọ́n pín ó kàn mí inú mi dùn pé wọ́n yàn mí pé kí n wá jẹ ọba Ẹ̀dùn àwọn babaláwo ìpínlẹ̀ Ògùn lọ́pọ̀lọpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Fá
Máa bẹ̀rẹ̀ dúpẹ́ mi máa dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tó kọ́ mi iṣẹ́ late Kẹ́hìndé bàbá Ayọ̀lẹ́fà Ọlọ́run kó bá mi jẹlẹ̀ fún wọn. Ọmọ tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ọlọ́run má fi kan ọwọ́ bàjẹ́ kọ̀ọ̀kan wọn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ, mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé àti àgbàlagbà tí wọ́n nífẹ̀ẹ́ mi tí wọ́n bá mi wá sí báyìí ní ọjọ́ tó ní. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àbúrò mi, mo dúpẹ́ lọ́wọ́ àràbà mi ní ìlú Òdògbólú, mo dúpẹ́ lọ́wọ́ wọn Yínká Adésànyà, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi náà ní ọ̀kọ̀ọ̀kan tí mi ò lè dárúkọ wọn, dúpẹ́ ní ọwọ́ wọn, pé ká yọ ṣe pẹ́pẹ́ o kí Elédùmarè gbogbo ẹ̀dákẹ́dà tó wá àtàjọ wá ìgbà ilé ìlú àti ìrìn dáadáa wá sí ìgbà ká tó lè padà lọ sílé wa láyà tàlàfíà ká má fọwọ́ gún ká má fẹsẹ̀ gún gbogbo ọ̀tá fẹ́ kó tó wa lọ́wọ́ aburú tà fẹ́ kó padà lẹ́yìn wa tí ó bá ń lépa wa kí àwọn aṣẹ́gun ẹ̀ torí fákan ní ẹlẹ́lọ́wọ́ kápá jáde ọ̀rọ̀ àjẹsẹ̀ rẹ̀ ìgbòho ní ṣe báyẹn ṣe ní yíyún ní náà nílà babajà ó nílé pa àṣàdó baba nílé pa àṣàdó baba jẹ nílé pa àṣàdó baba mo nílé pa àṣàdó wọn jẹ wọn ní baba kiri ọ̀hún là lórí mi ló mú lékè tí máa ń lé mi kiri lórí òkèké ní lékè igi pàtàkì lékè lò ayé ní ẹ̀yìn òyìnbó ìrọ̀rùn ìlú máa ń bòkè mọ́lẹ̀ orí mi ni ó mú mi lékè tí máa ń lé mi ẹ̀kẹ́ tó bá ń lé wa olúwa mú wa lékè wọn báyìí àṣẹ́gun di àlẹ́ yọ̀tà ẹ ṣeun gan. Orúkọ ilé ẹ̀kọ́ sí àti bí ẹ ṣe jẹ́? Orúkọ mi olóyè Adéṣẹ́gun Adédèjì Sanni, mo jẹ́ ọba ìlú ilé Ògùn. Ẹ ṣeun gan. Orúkọ tèmi ni Ifákẹ́mi Kíkẹ́ lọ́mọ àṣà mi lójú. Ẹ ṣe ìṣẹ̀lẹ̀ àbọ̀rú mo ṣẹlẹ̀ àbọ̀ ìmọ̀ ṣẹlẹ̀ àbọ̀rú. Gbogbo àtọ́. Mo ṣe gbogbo àtọ́. Nǹkan tá a ṣe lè ní pé à ń joyè ìyá nífá, oyè níkà, oyè àràbà, à ń jẹ ní òní. Ẹ ṣeun gan. Nínú àwọn oyè mẹ́ta tẹ́ kà lẹ̀ yìí èwo gan ni ẹ̀yin ń jẹ? Èmi ó jẹ oyè ìyá nífá gbogbo state. Òun lẹ̀ ń jẹ lénìí. Ẹ báwo ni ní í ṣe dùtò lọ́jọ́ tòní? Mo dúpẹ́ lọ́wọ́ Ifá o. Inú mi dùn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà pátápátá ní gbogbo state. Mo dúpẹ́ kí Ifá kó bá mi dúpẹ́ fún wọn. Inú mi dùn o. Inú mi dùn. Ìbànújẹ́ òde nípa ẹni kankan. Àwọn tó bá wà náà wọn ní rí ìbànújẹ́. Mo dúpẹ́ o, inú mi dùn. Ifá lè bá mi dúpẹ́ fún gbogbo wa. Lágbára Ifá gbogbo àwọn tó wálé nìkan tó wá ṣe ayẹyẹ wọn adélé adélébàrí àfọyàbí mọ́tò elépo lọ́wọ́ ìwọlé jẹ padà sílé báyìí wọn ò ní ṣe ìbá mọ̀ kí lábà ṣe ayẹyẹ oyè yìí sí òdèdè bẹ́ẹ̀ nìkan kan báyìí Ifá ṣètò lẹ́yìn gbogbo wa àríbí àṣẹ bẹ́ẹ̀. Orúkọ ilé ẹ̀kọ́ sí àti bẹ́ẹ̀ ṣe jẹ́? Orúkọ tèmi ni Kíkẹ́ lọ́mọ àṣà Ifákẹ́mi ìyá nífà gbogbo state. Ẹ ṣe. Adébísí Adébóyè tí mo jẹ́ òsì ànífà ìlú Ẹ̀gbá òsì tí ó yà ní ọtún yà lóde ìlú Ìwòwò Ìbàrà tí mo tún wá ń joyè níkà onífà lóko ìgbèlè níkà ọlọ́jà wẹ́wẹ́ máa ń kó wẹ́wẹ́ jẹ ó máa ń kó àtọmọdé àtàgbà nígbàtí nínú ṣọ́ọ̀tẹ̀ tọ́rọ̀ kan bá fẹ́ dàbí ìwé ìta máa ń rìn ojú ẹ̀ ló máa ń pè má jẹ́ àṣẹ báyìí wọ́n ṣe máa ń kí níka ọlọ́jà pé oyè òṣèlú àyífàlú àràpà tó jẹ́ ìpínlẹ̀ tí mo ti jáde wá kọ́kọ́ jẹ lẹ́yìn náà mo jẹ oyè ànífà Ẹ̀gbá tábàjá ìlú sí mẹ́ta lẹ́yìn náà ni mo tún wá jẹ òsì ànífà àdúrà tí wá jẹ́ bàbá wa lẹ́yìn tí wá jẹ ní ìka onífà lóko. Báwo ló ṣe rí nínú wọn? Lọ́síwájú mi tó lé lákọ̀ọ́kọ́ lọ́wọ́ ìyàwó mi sáyé torí ìyá mi ló mú mi wá mọ̀ ọ́
wọ́n gbé mi jáde wá sẹ́gbà mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ka tó tún mú mi jáde sí Ògùn mo dúpẹ́ lọ́wọ́ Olúwo Fáṣọlá àdébùkọ̀ Olúwo Fáògùn mo dúpẹ́ lọ́wọ́ Ifágbémi níyà tààtàlá Olúwo Ifá Ẹ̀gbá Ògùn mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pẹ́ Ifá Fájì Olúwo Ifá pàápàá Olúwo Ifá àdúgbò mo dúpẹ́ lọ́wọ́ Adílé Fákòrè bí òkè jáde padà tẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wọ́n dúró sí i ó jẹ́ kó yẹ òkú.